Waje jáde tán ó ní èmi ò lè fi Talaka sọkọ o. Gbajúgbajà òǹkọrin tàkasúfèé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Waje tí gbogbo èèyàn túmọ̀ sí Waje ló ti sojú abẹ́ǹkò báyìí lórí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí ìtàkùn ayélujára ló ti sọ pé òun kò lè fi ọkùnrin tó kúṣẹ̀ẹ́ tàbí tó ń tiraka láti rọ́wọ́ mú lọ sẹ́nu sọkọ o. Waje ẹni ọdún márùndínláàádọ́ta ọ̀hún tó tún jẹ́ ìyá ọlọ́mọ kan sọ pé ayé yìí kò gba kóbìnrin ṣẹ̀ṣẹ̀ máa bá ọkùnrin kan pínlẹ̀ ọjọ́ iwájú. Ó ní òun kì í ṣe ìkókó mọ́ rárá. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó burú jáì láti gbé pẹ̀lú òṣì àti ìṣẹ́, kò sì yẹ kí ẹni tí Ọlọ́run pè ní orí máa ṣe bí ìrù. Waje sọ síwájú pé yàtọ̀ sí pé òun lè fẹ́ Talaka lọ́kùnrin, òun ò tún lè fẹ́ ẹni tí ọjọ́ orí rẹ̀ kéré sí ti òun láéláé.